ejo en tun bo yi o eyan mi ni o e se bayi e se bayi e se bayi so yan wa bi aran ise ti mo de nse gbogbo Nigeria na lo mo gbogbo ilu ilu mo ise ti mo nse epo ni mo nta epo robi mo nta se ti mo yan laye ni mo de dupe lowo Olorun bi to si mi de ni ise na ati bi to tun mu yi lo bi to mu mi lo dupe kuko mi dupe kuko mi dupe kuko lowo Oluwa tori nkan ti iwe mo so ni pe ani ti Oluwa ba ko ile ben ye tun kon se lasan lo se lasan oni ilu na te yan ko ti Olorun ko ba pa mo ena se so lo kon se lasan o tu so bi kon ni bible pa pa ele to ba hun a gbega ben en to ba hun a re sile ti o se nikan to le bere lowo a le dupe lowo Olorun pe a pe lawon to gbega Olorun na le gbo aga Olorun ma yi satanu re yan le amen so bo se je ni bakan na kabiyesi oba omowe ni eje ona wo ni imo iwe lo fi gbase alatileyin fun yin ti e fi je ori ade to laami laka to yato ben to leso mo je nkan to ma kawe po ma kawe bi asese sese ta se nsin ma lo sun to ba le ko bi ago meta orun ma ti ji ma iwe kan wa ti mo fe ka pe mo kawe e na lo ye ki re idi ito o to sele nile ka ro ji re pe won ti gbe omo ba po sun iwe ki ka e na lo fa ati mo de n kawe ti o da mi loju mo to wa lo si awon ilu meta kan mo lo si Portugal mo lo si Germany mo le to wa lo si London National Archive in London tori awon na lo je en to fun wa ni ominira te ba wo ilu karoji en to ma saju ati to saju agbo ominira ni ilu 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 o di sasa as far back as 1884 lati ni nkan to npe ni treaty to fi ti oyibo fi wo pe to fi recognize wa pe aloba gbogbo ilu tutu wa loke ohun mi leyin odun marun tati wa na se gba so iwe ma je ki nkan titi ye eyan iwe ma je ki ole duro toto to ba ri duro to wa duro gbon Olorun na duro ti eni na a duro ti e to ba duro ti ba duro gba yin iwe ma gboyan laya ni to ba ti mo we o ni beru o ni beru ni bi ti eru si so mo ti so fun yin sin pe mo lai mo je enikan tun ba wa nle gan bi mo fe je wa ri iwe legbe mi wa ri lapo to wa ri lapo si bi we de se we to ba ma mo we to ba ka le ose yi to ni ose to bo ka mo o ti tun olorun ma ke yan leyin ma ka ni lojejumo ma ka ba ti gba e mo ma yi esi e bo ta so yi na opolopo ibo na ti yi pada nsin to se bi ase nso tele ti o ba de ka wa ma gbegilegi ni ibo ti yi pada pupo pupo nba wo elomi to ba ni even though won se gbogbo professor bi ti se dola even though ko si nkan to je even though na mejeji lo ma lo at a different time although even but awon kan wa titi dola e to ti ka ni ju ohun yen even though a ba wo won titi titi awon le yo tesi we ka mo ni won se wadi ni o ma rin mi lara ti ri pe iwo professor a ma so pe bi ndo why professor to re bon be ni lo wa fe ko mo le wa ko le wo iwo phd oda iwo first degree a ma tabon a ma re bon ya la ti ba tin ka le jeju ma ma yi o ba le ti wa mo bo se ma so se e mo ki se de wa be e to ba tin ka ba wo na e to ba gbo daada o go ma fe re yibo wọ́n á gbà tiẹ̀ wọ́n á fún yín gbogbo ìwé ìwé tó yẹ kó ni wọ́n á fún.
o se wa ni pe mo teramu bi mo ka nle ma ka lure ma ka losan lo family oni je ki mo ni imo te fi yato a dupe lowo Olorun ibi ti Olorun mo yin de ati ibi to tun mo yin lo ope ni Olorun kabiyesi ti a ba wo yin daada bo sile je pe ori te fi sewe na ko ti ku Olorun e wa je nkan ti Olorun fi sike yin bawo ni didagba yin pelu awon ododo eleyinju ege nigba bo tile je pori te fi sewe o ti ku Olorun o bawo ni e se lodo la yin ah mo lo dada o e sa wo mo lo dada mo je nikan to se fare pupo like fare ṣugbọn won ni e feran wahala pe ni suru dada mo ni suru mo ni suru o pe mo de ti ni wa kan mi se nti o feran obirin npo tori nkan to ma gbo okunrin ni e gba ti mo so mi ni Olorun ni mi o e ton pe ni saint lo ṣugbọn mi o kudu e mo de ma wo kan dada kin to se mo de ma si mi dada te ba wa laye te ba si mi o kan fe para e ni mo mo gba to ye kin sise mo gba to ye kin si mi ogbon ti mo lo ni mo de mo kan to ye kin je mi da ni jo nje e mi je go a pa ti ba ti je kon ta le o le je fruit so o je kin wa mo se wa mo de